Iku kodo jam kodo shuo Christian ada barauto koyalemo Iku kan kodo Alemo Irati yeah Irati olododo ayoni Irati la ku ishero de pare ayoni botile ku bi kristana tele ayade nothing do laru Jesu duro ni bo de horu lati ko ha wo ayo fere lo si ori ite baba mi gbo wa ladagbada iku awa e ma lokan o si on to se la o so nipa ti e eniyan ko sun won laye lojo abaku le ni odere kristiana ti se won to le se o ti lo si mi laya olubala o Mamelo miran lokwo Awon eniyan a se ye ye won dake ha ha ye Sugbon be ni bi ba ti lo awon eniyan a so pe akutuku re lona run Sugbon be ni re barele bi ti Christiana Adesanya won ma toka ti se to se ba tin toka si a o ma fi sari kogbon Patin fi sari komo o fo un niyen ye Christiana o pa koda ni gbogbo ala je bi se iku Christiana iwo lomo ifon olufon ade ifon olu omo akelawe ma jokun ma je kolo ohun to ba nje lorun ni ko ma ba won je awon mo re se lede leyin re Awon mo mo re se lede leyin re Tebi tara se lede leyin re Christiana sure daru mama bo se de ye mi si mama imole ayo Janet mama pisa yo Joel mama Tebi tapa Maria mama Samuel damilare mama toba David sure lorun omo re pisa yo Joel O se le de leyin re Olohun o le gbagbe gbogbo iya to je lori ohun O lo si mi o